vale o conselho a ti para o Agala que é um comitê que é que o povo é o novo e pata pata o que o povo é agora o comitê honorável pastor de Zaire a ti ele passa lá dois leite e chegou ele cancelou o chaga não é o o que o povo apoia a tua vitória não é na proposta do político onde é o político se for o volume de só o do volume de uma pele o volume de o do volume de uma pele because o volume de a vai não é nem de mude mas pode quando é ele dá o pé olha o antichefão tão sumo o anepato o chefe quando é desobedente o homem da comissão a homem não fala sem ele pita o aí agora lá o embarrassment é o embarrassment é o embarrassment é o homem é brasileiro embora não tenha comissionado a tirina o que precisa de um homem com ele a ver puta a watch o homem so nisso é de falar o embarrassment é o ali é brasileiro nele é não tem o fraio o funyeni é não mo nibaia and ele a quando o som o fraio advice for this summit se é bagba mo mande que a yo a o baba quando o majepe the think tank committee on dealing with politics mo le maje o lusheli chuma o majepe se o lusheli bade se o magba bem ele vai olhe cheiro lá de cheiro chupa de cada um disse já já o dia vai ser como ansioso se possível dar o olhe cheiro para cada um se regardless of the political party for power power se ele cada um vai já de cada um vai lá para já vai ativo não falou se ele está bem muito tudo bem está lá ele morre que ele vai conseguir dizer até ele andou mais de joel está a fazer no outro bem a pegar e chegar com develop é o quanto se lembra em Diego, no last general election. Overnight, everybody dropped very low. Olha lá, a hora de ver um pai, o arroz lá bem baixo. Anto mano, tão mano lá o, não se pode agora. Tá no passe bem livre, não se vai jogar. So on that area, the more request, more advice. Se a babá é tudo bem, salvo bem o futuro para Janice. Tá em mano, vai tão bem o asegurado. So when of one should happen, I'll be looking for the better all of you. So people like that, if you want it, the people that are doing only my demand, I know my passion, if it's not worried. I don't want to tell you one, we lose a cash too. So, they will not favor or against anybody. And they will allow them to be influenced by anybody. Will not allow those people. So think that committee, I want to tell you one. I am saying this. Nígbà tí yá yìí wá níbi tí mo wà kó sọ fún ọmọ nílẹ̀ gbá tí yá yìí bá ti ṣe ẹgbà gbé ẹni pẹ̀lú yóò ọmọ ìjàgbá yá yìí pẹ̀lú ẹ̀ tẹ̀lé yá yìí lọ ni but ọ̀pọ̀ ṣe dílé ọ̀pọ̀ àdásẹ́kù so mo bẹ̀ wá àwọn ìṣàgà ìfẹ́ ẹgbogbo bíi báyìí àwọn kọ́ńbà tó wọn pa láti tẹ́lẹ̀ ṣùgbọ́n tó nígbà tí kábíyèsí rẹ̀ tó gbogbo nǹkan tó ti lọ ó ti lọ ẹgbọn kan fẹrẹ fẹrẹ kù sọ so gbogbo nǹkan tó ti lọ ọgá lẹyìn nípa lọsọ ọfíìsì wọn má gbà sẹkìtì wọn sọ pé ṣé wọn fún mi ní kíkan mi ìdí ìpè wọn ẹ lọ bá sọ fún wọn fúnra náà wọn bá di pé má dùnú àbúrò gbòó ń bọ wọn lálejò ní ẹ wúrú wọn sí ni kí ni a tún sọ ìṣẹyìn tí ọfẹrẹ rẹ nígbà tọwọ àrà ọfíìsì má lọ síbẹ so ọwọ ìfẹ yẹn tí wọn nọ gẹgẹ bíi ọmọ ìṣàgà àwọn náà ti la fi súnmọ wọn wọn ò ní pé wọn hùwà tá a máa fi jìnnà olóòdù dẹ wà ní lórúkọ díẹ sí ọjà rà fún wa. ẹni olóye tó bá ń tó yẹ ká kí ni mo ti di orúkọ olúwa kí ohun tí mo fẹ́ sọ fún wa lónìí ni wípé ibi tí àgbà òjìlẹ̀mí ní sudana abọ́sẹ̀dẹ̀ olúkọ ọlá àyàlẹ́jì láti àgbọ̀lẹ̀ ẹlẹ́mọ àgbọ̀lẹ́ ohun tí mo fẹ́ sọ ni wípé ibi tí à ń lọ kò jìnnà ibi tí a ń yà sí ni ká má jẹ kó pọ jù nítorí pé ó dàbẹ bí àsìkò ti tó fún ìyípadà ìlú ìṣàgbá mo wá sí àsìkò yìí lọ́gbọ́n ẹ̀yin bàbá àgbà àti ẹ̀yin màmá tẹ lọ́ pàdé àwọn ọmọ yín ní ìta ọ̀sìn ìgbà tí bàbá ọ̀sẹ̀ yín
wípé a ò jẹ́ àdán a ò jẹ́ epo wọ́n ní àwọn ṣe ní wa proper ẹ̀gbá ò dẹ̀ṣẹ̀ tí àti gbàlá gẹ́gẹ́ bí ẹ̀gbá so a dẹ̀ kéré níye àwùjọ nǹkan láàrin wọn gbogbo wa láwọn nǹkan tí wọ́n ń pè ní èsè ṣàmọ́ tó ń pè ní èsè ológbò a sì mọ̀ wípé n tó jẹ́ oúnjẹ òun ni èkúté ọjọ́ kan ni èsè bọ́ síta ló sọ fún gbogbo àwọn èkúté pé ìyá òun kú o àdẹ̀kíkẹ́ wá kí òun so àwọn èkúté wá tò wọ́n wá lọ sẹ́nu ọ̀nà èsè ẹ̀ mo ní tí wọ́n kọ wọ́n ní ìyá èsè kú orúkọ tèmi ni Reverend Michael Abiodun Elébédé mo wá láti Agbolé Ọlábàlúwẹ̀ tàbí Ẹlá Ẹlẹ́bọ̀. Ohun pàtàkì tẹ́mi fẹ́ ká kọ́kọ́ mú number one tí a bá wo ọ̀rọ̀ Nehemiah nígbà tó di pé Nehemiah wà nílùú àjòjì a rí àwọn ẹni ọba wípé báwo ni wọ́n bẹ̀rẹ̀ pé báwo ni ìlú ìbí àwọn wọ́n ní tó bá wo ìlú ìbí rẹ ilé ọgbà ti wó ilẹ̀ kùtàn ti kẹ́rọ́ ó ti jóná Nehemiah pa irun jẹ́ gidi gan ó lọ síwájú ọlọ́run ó gbàdúrà ó kọ́kọ́ pè olúwa ọba tóun mọ báyìí o fún ní orí ọ̀fẹ́ láti rí àánú gbà lọ́dọ̀ ẹ̀ lẹ́yìn ẹ̀ngbà tó máa dọ́dọ̀ ọba tuntun ó ní orí ọ̀fẹ́ gbà lọ́dọ̀ ọba ó sọ fún ọba òdi kò jẹ́ tí sọ ọmọ kan fún ọba lọ́ba wò yíká lágbájá kí wọ́n ṣe ó ó rí báyìí rí láti gbà tó tún tọ́ tún wájú o inú àwọn òjòṣà rẹ̀ ò yá ni ó lára ọ̀hún yá ó ní ṣùgbọ́n ìlú bí òun kan báyìí ló ń gbọ́ nípa ẹ̀ kò sì mú inú òun ọba ní kí ló ń fẹ́ kó òun ṣe ibi tí mo wọ ní pé bíbélì pé owó ìjọba ọlọ́run àti òtítọ́ àti òwú pé gbogbo ìtọ́kù ìrìn ni the first thing we must see the face of God in whatever we are going to do without him you can't achieve anything meaningful tí a bá wá ojú ọlọ́run tí a sì sọ fún olúwa nǹkan tá à ń fẹ́ nílùú ìrìn ó máa ṣe fún wa rírò ní tènìyàn ṣíṣe ní tọlọ́run ẹ jẹ́ kó ọ̀rọ̀ wa lé ọlọ́run lọ́wọ́ wọ́n ti pè wá ní àdán wípé a ò ṣe bá a ṣe yẹn ṣùgbọ́n tá a bá gbọ́ lórí ẹsẹ̀ ọ̀tá bá wọ ọlọ́run lọ́wọ́ ètò àti bó ṣe yẹ ó ti di dandan ó máa lànà fún àwọn tó wọ ẹ̀kan kí ó tó nígbà máa lọ bá wọn wọn á ronú kọ̀ wá pé àwọn ìlú yìí wọn ti wà lẹ́yìn tipẹ́tipẹ́ ẹ jẹ́ káwọn àkọ́kọ́ ṣe sọ̀rọ̀ wọn ìyẹn ẹ̀kan mo tún bí àwọn bàbá bàbá mi níbí ìwọ̀n ẹ̀fẹ́ẹ̀tì pé ká tún rí àwọn èèyàn jàǹkànjàǹkàn jù báyìí gbogbo àwọn tá a wà ní iná rẹ̀ èèyàn jàǹkànjàǹkàn ní wọ́n àti pé wọ́n fi bu ẹ́nì bò ní ṣùgbọ́n nínú àwọn ọmọ ìlú yìí tó jẹ́ pé wọ́n tún nífọ̀ wọ́n tún ní èkó mọ́ jù wa lọ ó yẹ ká tún ní wọ́n bí nítorí ibi tí mo túbọ̀ ọ̀gá mi yìí mọ̀ rẹ̀ dáadáa ìpájà ìdọ̀gbẹ́ mi ní àlùfáà àwọn ní first african church ní ìpájà ìdọ̀gbọ̀ mo sì rí iṣẹ́ takuntakun tí bàbá mi ṣe bẹ́ẹ̀ irú kan báyìí wọ́n ṣe ní ìlú yẹn tí ẹ bá rí àwọn ọmọ wọn ní ọdún easter kú ọlá tí ẹ bá rí ìlú yẹn ha wọ́n páàkì mọ́tò lọ ọ̀rẹ́ mo bẹ̀ wáyìn bàbá mi àti ẹ̀yin èèyàn mi tí ẹ wà nípò yìí ẹ jẹ́ ká wá àwọn ọmọ yìí gẹ́gẹ́ bó ṣe sọ àwọn tó yẹ kí wọ́n tún wà nípò náà ẹ jẹ́ ká wá wọn rí ẹnìkan ló sẹ́yìn sí mi mo dé ìgboro lánàá mo níbo ọmọ bèsù nǹkan tó fẹ́ ṣe ni ẹ̀mú gbọ́dọ̀ wá ń bí mo bẹ̀ wá ọlọ́run ló máa yóò wà pẹ̀lú wa o lórí ìlú yìí èmi gẹ́gẹ́ bí ẹnìkan bó ṣe kéré yìí especially lórí iléèwé tó wà níbẹ̀ yẹn wọ́n fún mi lórúkọ tí mo sì yẹn tó lè jẹ lẹ́nu nígbà tí wàá rẹ̀ ń ṣẹlẹ̀ mo fẹ́ ṣẹ màmá kan wà nínú òní dárú màmá kan àwọn ti lọ́wọ́ mi tó bá ń lọ sí ṣọ́ọ̀ṣì láàárọ̀ tó bá lẹ́yìn ìpínlẹ̀ bàbá mi ló máa ṣe pé ṣùgbọ́n ìgbà tí wàhálà ẹ̀ ṣẹlẹ̀ tó ń tọ́jú ẹ̀ tó rí ọ̀nà àbáyọ mọ́mọ́ ìkéré tó èmi wà ní pastor michael abiodun wà ní wọ́n ránṣẹ́ pé wà abẹ̀rẹ̀ mítìn ní aago mẹ́sàn-án alẹ́ àsìparí ẹ̀ aago méjìlá ọ̀dọ̀ ẹ jọ mo bẹ̀ wá
ọlọ́run á fún wa ṣe. Àìtọ́ wọn ní ọmọ ìjọ ló fi àjọ mi jọ. Ṣùgbọ́n ẹ̀yin bàbá bàbá tí a bá ti tẹ̀tẹ̀ bá tí mọ̀ tí a sì wá àwọn èèyàn fún ó ti di dandan tí a sì fẹ́ ọlọ́run ọlọ́run á bá wa ṣe. Mo gbàdúrà lórúkọ Jésù ọlọ́run tó ń pè yàn ìyá gbé wa dìde o. Gbogbo ẹ̀yin tí ọlọ́run sì ti ń lò bí ọlọ́run ṣe bẹ̀tẹ̀ mi bẹ̀ láàyè ojú rẹ̀ àtàná ọlọ́run fi fi sílẹ̀. Ẹ wà ní kábàámọ̀ bí ẹ ń ṣe nǹkan tí ẹ ṣe wọ́n jọ ti. Lórúkọ Jésù kó orí ọ̀fẹ́ láti tẹ̀síwájú ọmọ àbá yóò fún ọ. Alága wọ́n tún jẹ́ ọ̀gá alága àti gbogbo àwọn ẹgbẹ́ kọmitì tí wọ́n gbé ètò yìí kalẹ̀. Orúkọ mi ni Ọdún Ayọ̀ Akínmọ̀dé láti Àgọ́ Àlàáfíà. Mo rí pé a ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ tó máa jẹ́ kí ṣàgá lè dé ìlú ológun. Nítorí nígbà táwa wà ní kékeré, àsìkò ìgbà tó le gan ni àwa dàgbà sí láàrin ìlú. Mo rántí nígbà yẹn tá a bá lọ sí àwọn ìlú kan lágbègbè táwọn èèyàn máa ń bèrè lọ́wọ́ wa pé báwo lẹ ṣe lè gbé láàrin ìlú yẹn torí pé ṣe làwọn gbọ́ pé ojúmọ́ ni wọ́n pa àyọ́ ṣàgbà ṣùgbọ́n àwa dàgbà sílẹ̀ báwo. Mo fẹ́ sáré sọ ọ̀pọ̀ nípa kan tí ọkọ̀ olóde sọ lẹ́ẹ̀kan nípa ọ̀rọ̀ CPA. Ó wà very very important. Ẹ̀kọ́ tí mo kàn fẹ́ wò ni pé ká má sọ wípé kán pa ọ̀pọ̀ di ẹyọkàn. Ó lè ní àwọn iṣẹ́ tí wọ́n máa eventually ṣe tó máa wá jẹ ẹyọkàn. Ẹ̀kẹ́ ká sì fi sílẹ̀ bó ṣe wà ní bóyá bíi mẹ́jọ àbí mẹ́wàá yẹn. Kódà ìyẹn máa ràn wá lọ́wọ́ láti lè fa àwọn èèyàn wa. A máa mọ̀ pé àwọn tó wá láti ojú ọjà rí wá lè fa àwọn ẹ̀kún bá wá látòótọ́. Ẹ̀ ká bá fẹ́ ṣe nǹkan tó ní kìmí láàrin ìlú. A ti mọ̀ pé irú àwọn dáàbí wa ṣìbọ̀sá yẹn mú. A ti mọ̀ pé ojú ọjà làbá parọ́ àwọn àdúgbò àwọn ènìyàn tó ń kú tó ń kú tó ń kú. Wọ́n á bá wa pé ènìyàn ẹ̀kọ́ tó bá máa jáde láti irú bẹ̀yẹn á tún lè ní kìíní. Bọ̀dá bá lọ sọ pé ẹgbẹ́ ká pa gbogbo ẹ̀kọ́ sójú kan. Wọ́n ní iṣẹ́ tó jẹ́ ti gbogbo ènìyàn láàbí rẹ̀ ní ṣe. Ká sọ pé àtẹ̀lẹ́ gbogbo everybody á ṣe. Because it is everybody's job, nobody does it. So nítorí ẹ̀ ó ṣe wà ní ìpele yẹn. Ẹ jẹ́ kí a rí pé ó ṣì wà nípele yẹn. Ká wá kí àwọn tó jẹ́ pé wọ́n máa lè drive àwọn èèyàn. Ó má jẹ̀ wípé àwa ká wà láàrin ìlú ìṣàgá nìkan. Ẹ jẹ́ ká wà àwọn èèyàn náà tó wà ní ìgboro tẹ́ wọ́n tún lè fa àwọn èèyàn tó máa wà nínú kọmitì yẹn ní ẹgbẹ́gbẹ́ àti agbègbè. Ká bá lè ṣe yẹn nǹkan yá le kó a lè tún kún wa lọ́wọ́ dáadáa. Nǹkan kan wà tí a ní to say this. Mr. Adaba mi sọ nǹkan mo mọ̀ wípé iṣẹ́ ara ọmọ náà fi jẹ́ torí pé wọ́n mọ nǹkan tí mo lè ṣe lórí ẹ̀. Discuss with me about how do we explore the mineral possibility of ìṣàgá orílẹ̀ because I'm into mining. And I'm in the northern part of the country. So a ti n ṣiṣẹ́ lórí ẹ̀. So I'm working with some of our geologists. A máa wáyé ká máa wá wo àwọn ibi tó láìpẹ́ ká lè ní àwọn mineral resources tó wà ní ìṣàgọ́lé ní and how we can explore them. Ṣùgbọ́n lórí nǹkan tó ṣì wà ní ẹsẹ̀ ká má ti igi tó ṣì wà lọ́wọ́ tọ́wọ́ wá ṣèkà. Òun ni irú sí ìdí èyẹ a lè pe igbá lè bẹ̀rẹ̀ jẹ́ ká tó bá ṣe ṣe kan tó bá pẹ́ mẹ́jọ la ní. Tábá lè tún fi sí ilé ká wo agbègbè kọ̀ọ̀kan kágbègbè kọ̀ọ̀kan àbájú amòye street tàbí àdúgbò agbolé tó wà ní ìṣàgbà orílẹ̀. Tábá lè ṣe nípa yẹn ìyẹn la bá sọ pé a fẹ́ ṣe community project tó jẹ́ báyìí tó máa jẹ́ gbogbogbò láti agbolé báyìí nǹkan báyìí la retí látọ̀rọ̀ yẹn. Àwọn náà máa wọ́n máa wá láàrin ara wọn tí wọ́n máa lọ make sure pé ní ẹ ṣe ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Kábíyèsí o, Adé Agbélé Oníbàdàn Afẹ́lẹ́sẹ̀ o. Mo rẹ̀ kí ọmọ ọ̀dájúwa náà ti fọ Ṣayẹmí àti ṣùgbọ́n ọ̀gá ọ̀gá ńlá àti Bọ́rọ̀ ọmọ Ṣọ̀gbọ́bì àti ọmọ olóyè Adédè. Orúkọ mi ni Bimnot Ogúndìmú. Orúkọ ọkọ mi ni Wọ́lúwà. Ìgbà tí mo fẹ́ sọ bẹ́ẹ̀ níbẹ̀ ni pé nípa ọ̀nà ojú ọ̀nà ọdún tí mo ti ń ṣiṣẹ́. Àwọn tó ń jẹ́ kílẹ̀ wọ́n sọ̀rọ̀ làwọn wọ́n sì wá ń bẹ̀. Wọ́n sọ̀rọ̀ kò sóhun láti pẹ́ tó máa fẹ́ máa wá sí ibi ìbà yìí láti bá gbọ́ wọ́n fẹ́ máa wá. Wọ́n á ní kò sọ̀rọ̀ tá fẹ́ máa gbà. Ẹnu mi máa ń mú láti ètò ìṣìn yẹn wọ́n máa lọ bọ́lẹ̀ níjọ̀gà. Ìgbà mí tètè máa ń mújọ àwọn teachers yẹn ló máa gbé wọn wá sílẹ̀ tí wọ́n lè rí mọ́tò láti fi kan fi débẹ̀. Ẹ jọ nítorí ọlọ́run mo bẹ gbọ́ ẹ̀yin bàbá wa àti ẹ̀yin olóyè ẹjọba àfọwọ́sowọ́pọ̀ kẹ bá wa ṣe ìrànwọ́ and the nurse tún náà pẹ̀lú a ní ambulance wọn bẹ̀rẹ̀ ambulance yẹn ò
o que vou pôr mal lá para cá ah o que me peço olha tá com ele o Benny vou levar isso lá se preparar o que é isso é isso o que é Every big party, every good sorrow. If I look at the world, we find our own sorrow. What do you mean of our glory or infrastructure? Glory economy, at politics. Who come on, what's on that way? But that's our own glory, event, unity. See, remember what? If you believe you go down, sorry, but what I was going to my fragile. But you guys know what is it fair? Sapa, a nyara lati se. Mi o yo na ta le o ma nyara. So ife yen ni mo ro ibu yen ka kokon wa. Ka to le bere si ni touch awon ile ata nkan ka si won. Good enough. Ni mo oro ti ran so n do bi ba. Mo ri bi ti ni ba se ni se kin kan bi odun meji ti lo mu se. Mo ni o yo fe lati joko pelu ka bi se mi pa won pa. Mo de dupe lo lo mi pe won wa lori ile ala ilo ni lo wa lo ba mo so awon omo pelu mo to se pelu mo to se ilo ni so eleyi fun mi ni oru ofe nigba ti mo ya awon omo ilu mi ti won dide pe awon fe ki saga ko ni tesi waju ele to se agbara le ni mo bi omo mi ilu yo nkan ti mo so oro pa isa mi so mi ilu bo de je pe won ba ti e ni ebi bi ṣùgbọ́n àwọn òbí wọn sínú ìlú yìí wọ́n pa nínú ìlú yìí ṣùgbọ́n tí bàbá yìí dẹ̀gbẹ́ ní ìkàlẹ̀ gbogbo àwọn tó ń bá fún lórí ọ̀bẹ láti wà pẹ̀lú wọn lákòókò yẹn a rí wípé nǹkan tó lè mú ìlú tẹ̀síwájú ṣùgbọ́n ṣe ló ṣe rí bí àwa àtàtà alọ́mọ ọ̀dún sà àwọn ọ̀dún lágbára wa láwọn tí mo sọ pé yóò yín sà tíbi tí èèyàn bá lẹ̀ ti ń kọ orin tí kò da sí ti ara wa tọ́ àbáṣe ẹ̀ ní ìbí òun tá a fẹ́ ṣe láti sún síwájú ìrẹ̀lẹ̀ sì máa dé wá dandan ni káwọn èèyàn náà wò pé kí là ń ṣe ṣé kí ní ìlú ìtumọ̀ dípò wípé tá a bá jáde lọ láti lọ gba owó wọn ò fẹ́ mọ tá a sì rí owó the next day ọmọ akọ́tọ́ wọn máa kọ lórí inú ìlú yìí ah in fact ó kí tí mi ò bá ṣe ni ọlọ́run yìí á bàjẹ́ ní kí èèyàn lè lọ bínú kú dànù nínú ìgbìyànjú láti mú ìlú ìtẹ̀síwájú sà ní ìsinmi bí ìsinmi ara wọn lè ṣe ìgbẹ̀rù tó lé pẹ̀lú lórí àwọn ìgbìmọ̀ tí wọ́n sọ yìí wọ́n ti ṣiṣẹ́ nínú ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ yìí wọ́n ṣe ní ọ̀ṣútù yìí ìfẹ́ àfọwọ́n gbogbogbò ìlú yìí ní ìrírí tí wọ́n ti tọ́ọ̀ṣì lákòókò kan a bá sí àmìká tọ́ọ̀ṣì awátọrọ pam sílẹ̀ tó tún nígbà tó ń fi ta lọ fi ṣiṣẹ́ nínú sùúrù yìí àwa lámọ bí táti ilé ìṣòwò dábìrà kan ta lọ ṣe ìjókòó rẹ àbátọ̀ tí ìṣe àṣe láti rí pé ìṣàjà kúrò ní àyè tó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúgbò ní ọjọ́ ìjọba lọ nínú ìṣàjà orílẹ̀ wọn ti di dọ̀sí ìtàn bá wá pákí èkó pákí wọn kíkí máa dá sílẹ̀ yìí bá ẹrí ìbá ẹ̀ nílé náà òórùn nínú ìlú tàbí ẹ sọ pé ìlú tó lórúkọ tó tóbi ni tàbá bọ́ sílùú sí láti òkè yìí ká lọ báyìí tí wọ́n bá mú ajá tó gbóná dání kó máa pa ẹran ní báàrin ìlú ọ̀yà pápá níbi ìbọn ní máa gbẹ́rú kan bẹ́ẹ̀ yẹn lọ́sàn-án gbọ̀ngàn ní ọ̀pá ọ̀ká àdẹ̀wò á lu àdẹ̀sọ pé àmẹ́kí wá tẹ̀síwájú àfa mi kò sọ̀rọ̀ ó ní àmínú iṣẹ́ tí ọlọ́run bá gbé síwájú wa ọ̀tọ́ wà tó ṣe pé ọlọ́run ló máa dájú ẹ̀ àwa èèyàn lọ́mọ fún ara wa parí ẹ̀ ọ̀pọ̀ tó ṣe pé àwa èèyàn lọ́mọ bẹ̀rẹ̀ ọlọ́run ló máa parí ẹ̀ ṣùgbọ́n àwa ń jókòó níbà yìí pé gbogbo nǹkan wa ìjọba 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 ni à ń sọ̀rọ̀ lórí infrastructure sà mo ní olú ọ̀bẹ láti wà ní ìjọba pẹ̀lú balógun ní nǹkan bí ọdún méjì ọdún kan sẹ́yìn nǹkan pa gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú pasọ́tọ̀ tó ní ṣe nílùú ṣàgbá orílẹ̀ pẹ̀lú gọ́mẹ̀sà ìlú yìí yóò ní àwọn onídùúgbò kan fún ó dẹ̀ ń bàjẹ́ àdẹ̀ ń wò ó dẹ̀ ń tán lọ
ninu awon kan ti mo le toka sisa emi koju ba court ko wa ni saga yin ton fi se koko ile ijo bile ton fi se koko koko I think once you are placed in your in 1984 ni beyen cause you are also the community for isa the essential area fawon oyinbo lai colonia ti o ba de ma la o wa me te ba lo si boro o wa me te ba lo si boro ile ma ni saga ti wo o ti ton o ti le o mo ju awon baba wa ti won lo ko so ke don pe lo si tu sa lo ni mo yin ba soro yi to ba ye leyin ba ta lo se atunse main wall won be yen la wa ti mo pe apura wa jo esa igba sa lo se assessment da lo wo ambulance ya o mi to ka step mo sa a cost ambulance yen da ti won ba to je mechanic and o je ko ti mo fa to go ta ni da ti mo me sa ba 140,000 mo ro pe ka be si no fun wa ni 10,000 naira out of that money ambulance yẹn wà bí ká bí ká bá dé sí káwọn tí lè gbé ìnáwó lójú bẹ lọ àwọn ọmọ kàlà fẹ súpa kàlà fẹ pé ọjọ bá ti bọ sí ìlú sí ẹbá sí lọsí ọmọ bàbá rẹ bá ti dé àwọn oníṣẹọdún ti wọlú kínní yìí kò mú ìwúrí wá sà báwo la ṣe fẹ dáwọ nínú àwọn ọmọ yìí gẹgẹ bí ìwé tẹ ẹ náà ẹ kà á sì fẹ rí bá sí ọjọ.